Ògbómọ̀ṣọ́ òkú ọdún. Bóyá ẹ̀dìdè jó kábàyà làkàdúpẹ́ orí kájú. Kẹ́misọ́lá ọmọ àwẹ́ aya wọn l'Ògbómọ̀ṣọ́ òkú ọdún. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà láyé bí wọ́n á tẹ̀lé yìí pẹ́. A kì í gbọ́kú Olódùmarè wọ́n á ṣọdún mọ́dún. Ẹ̀mí tó ṣògójì ó ṣògo òye wọ́n á tẹ̀lé yìí pẹ́. Wọ́n á fi rọrùn ṣayé wá gbáyé ṣe rere wọ́n á ṣọ̀pọ̀ ọdún. Wọ́n kì í bí ológun ẹrú o, wọ́n kì í bí ó ní wọ́n fa ọgbọ̀n, wọ́n kì í bí ológun kẹ́kẹ́, má sì tún kì í bí ọlọ́gbọ̀n àbájá. Kẹ́misọ́lá Tọ́lá ní àyàlàkà òní ọjọ́ ìkejìdínlọ́gbọ̀n oṣù kẹfà ọdún 2022 ìlógógójì ọdún géré tó délé ayé. Ọjọ́ ire ayọ̀ ohun ìdùnnú làyájọ́ ọjọ́ tó kọ́ mọ́ òpin ayé. Onídọ̀jọ́ ìbànújẹ́ fún ọ láṣẹ àdáni ìrù ayé. Ìyá Oyíndàmọ́lá heritage mo gbọ́ bí mo ti ń wí o. Ìyá Bọ̀bọ́lá Nelson mo fi gègé lọ́rọ̀ ẹnu mi. Nírè là ń sọ̀rọ̀ àtàrẹ nínú ayé mi. Ire làwọn ọmọ fi péré rẹ lórúkọ lọ́rùn bàbá. Ọmọ àwẹ́ mo gbéra kankan o. Mo fẹ́ bá délé bàbá tó bí ọlọ́mọ. Ìkẹ́rẹ́ Èkìtì nílé àjọ làgùn níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Ọmọ elége ègé dàgbà sunwọ̀n ègé kẹ̀rọ̀rọ̀rọ̀. Ọmọ Lísà kó tètè yan sílẹ̀. Ìṣe lórí ìṣẹ̀ lọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ọmọ Lísà yáyìn tẹ́ pẹ́rí ògìgún. Ọmọ olóbì kò sòròrò àròkò. Ọmọ olóbì kọṣẹ̀ nínú ọ̀nìkan ọ̀sẹ̀rù ayamọ ni. Ìṣojú ríro kọ́ o. Èṣìdálẹ̀ ibi tí ni. Ọmọ àṣírí tí kò dòde. Ọmọ ọ̀ṣọ́rọ̀ bàbá òjò. Ọmọ òkúta kò kárìrùn sí. Ọmọ òyìnbẹ́lẹ́gbẹ̀rún ṣèjì ni wọ́n kó kílé bàbá tẹ́kí. Ọmọ ilé ó jẹ́ òwúrẹ́ o. Ọmọ olókè méjì takọtabo. Ọmọ òkèrú yọ̀yọ̀ kí mi ya fún ọ̀nà. Òkè parapọ̀ ọ̀sọ̀rọ̀ àdúta. Ọmọ àtòkè yákàrú fi. Ọmọ àjọṣe ẹgbẹ́yìn ìṣọ̀rẹ́. Ọmọ ègbó olúayé o. Ègbó olúayé. Ègbó àdìgúnlà ègbó aláṣu gbaragbara dìgbà. Àbọ̀ ọmọ pé àjẹyọ̀ àtàjọṣẹ́kù mi ní mú wọn jẹ ní àná nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àgbàgbà mi èyí gbà mí. Àgbàgbà fìàfìà alápàfàrí. Ọmọ ọ̀rán fi hàn gbà pé ẹni wọ́n pò kí láwọn bàbá rẹ̀. Àyàlàká mo tún ṣe wéré o. Àyà túbọ̀ sún Káyọ̀dé làkà. Mo ń relé ọkọ rẹ̀. Ògbómọ̀ṣọ́ níṣẹ́lẹ̀ olówó orí rẹ̀. Ògbómọ̀ṣọ́ ajílẹ̀dẹ́ o. Ìlú tí wọ́n ti jẹ̀ka kí wọ́n tó mú kọyan gan. Ajíkútábà o. Ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ rí. Ògbómọ̀ṣọ́ ọmọ àpò ògbójà. Ògbóníbọ̀jà ọlọ́gbọ́n nú. Ó ṣe bí èrè lọ́mọ ajílété ń bá ọ ṣe. Ògbómọ̀ṣọ́ jẹ́ ògì òró o. Wọ́n mọ̀ bá ń jà wọ́n lówó ẹ̀bọ nílé. Ajagunpadé olódò ògbó kẹrin lójú ogun. Òpó bìrìpọ̀ ìjà lálá. Ìyá gbàrúkú. Wọ́n láàgbọ́dọ̀ roko. Bàbá gbàrúkú. Wọ́n láàgbọ́dọ̀ ṣòdòdò. Ìkòkò gbàgìrì ló sọ̀dọ̀ nígbà rú ilé ìlàsùnkú títí. Ibi apẹ̀rin sí làmọ̀ pé lókè eléri. Ibi apẹ̀fùn sí làmọ̀ pé nísàlẹ̀ àfọ̀. Ibi apọ̀ra sí làmọ̀ pé nísàlẹ̀ ọ̀rá. Bàbá yín wá jagun títí. Wọ́n fàpọ̀rọ̀ sọ́jà ajagun. Olúmọ̀ mi ò máa péjọ rẹjọ èdè wọn kò kílé ọkọ rẹ̀. Igbó ìlò fi dúdú ṣojú. Òjò láì ló fi kíkù ṣe rọ̀gbọ̀dọ̀. Báàrò òde àgbọ̀ tọrọ aṣọ. Báàrò òde àgbọ̀ tọrọ ẹ̀wù. Bàbá ta ló jẹ́ tọrọ èjò lọ́wọ́ ẹni. Ládé ọ̀gá ọmọ akéré kìkù. Àbìrìṣògbó ọlọ́rọ̀ ni mo fún aládé. Bẹ́rù bá ní ọmọ àti tirẹ̀ ìwọ̀ fún àsì ní tirẹ̀ ní yàtọ̀tọ̀. Ẹ káre lé àbìrìṣògbó ọmọ akéré wọ̀ fún erin lọ. Ògbómọ̀ṣọ́ ajílété. Ọlọ́jọ́ ìbí òní mọ̀ gbọ́ bí mo ti ń wí o. Kẹ́misọ́lá Tọ́lá ní ọmọ àwẹ́. Àyàlàká ẹ̀mí rẹ̀ tó ṣògo òjì ni yóò ṣògo òjè lórúkọ lọ́rùn ọba. Kọ́ fọwọ́ pàwù o. Kò fèrè.
padà nínú ayé. Alámọ̀kẹ́ mọ̀ dánú dúró mọ̀ dánú dúró mo fẹ́ padà alẹ́ àwọn bàbá mi ọ̀pọ̀ onílé ọ̀gá ní mi èmi náà ń lọ máa wórí ìtúrí